bó wù ẹ́ kó di ṣọmọ́ra báàlù bọ́sà, kó má fààyè ìṣó sílẹ̀. Ṣòkòtò balẹ̀ tàbí kò balẹ̀, mí dáadáa, mí kanlẹ̀, mí dáadáa, mí kanlẹ̀, wàṣálẹ̀ mí dáadáa kó mí kanlẹ̀. Aṣọ òkèèrè ti gbòde kan, nǹkan ti wá kò wá, àṣà ti wá kò wá, àjèjì ń padà kọ́ wa láṣà. Bó bá sọnù ló ń tó níyì, ṣàfihàn kókósẹ̀, kẹ̀m̀bẹ̀, dànsíkí, fìlà abetí ajá kò gbẹ̀yìn. Nígbà kan wọ́n gbòde, nísìnyí kò wọ́pọ̀. Aṣọ ìgbàanì-ìgbàlò, ó jẹ́ fàṣàfèdè ẹ yangàn, kó má lọ tara ẹ lọ́pọ̀. Ò ní rí rà lẹ́rọ̀ torí ó máa lọ tí wọ́n sí. Gbé lárugẹ kó tó tà sóde, jẹ́ kó níye lórí, ojúlówó ṣáà ló jẹ́. Ìwọ ń ta kòkó fi Fẹlá àti ọ̀pọ̀ ohun àlùmọ́nì, kí ló dé tó yí padà sóhun mèremère aláìlókà? Àwáwí yípọ̀ mọ́ mẹ́lẹ́, irú nǹkan kan fìkanrọ̀kan, ọrọ̀ ajé ò rí bẹ́ẹ̀. Ká sọ iléeṣẹ́ wa jí, ká tún dá púpọ̀ sí i. Ọmọ Oòduà kárí ayé, káràkátà wa lè káyé, kọ́rọ̀ ajé wa rú gọbọi ní gbogbo ilẹ̀ káàrọ̀-o-jíire, nílé àti lẹ́yìn odi. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, ẹnìkan kì í jà wá dé. Rajà nígbà iye kan, yé náwó ilé sóde. Ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kẹ̀, ká má lọ jìn sí kòtò. Ìrírí dára lóòótọ́, má f'ogún ọdún pinlẹ̀ wèrè. Kádìẹ dúdú ṣera ẹ̀ lágbà, èyí funfun ṣàgbàdo mọ́dì. Má yọ mọ́tò yìí ò gbọ́n, já ìtànná tó ń tàn. Àkókò dúró dẹnìkan. Kọ́gbọ́n nínú ìtàn, bọ́mọdé ò bá sì bátàn, ó yẹ ó bá àrọ́bá, ẹni abálábà ní baba. Ìbágbépọ̀ àwa ẹ̀dá ní ìgbé àlàáfíà, àjèjì kó wọn lẹ́rú ní ilẹ̀ ìbí wọn, ó lóun lòun wá wọn rí. Ọ̀rọ̀ òkèèrè ṣàgbẹ̀ lójú yòyò, fèyí kọ́gbọ́n olùkùnmi. Oníkùnmà ló mọ̀ọ́kà, wèrè àyà ló ti ń gbé síta. Wọ́n fi ra wọn ṣọ̀fà, àwọn ajẹgàba. Wọ́n ṣe bí wọ́n ti tó, wọ́n tara wọn lọ́pọ̀. Ọmọkọ́mọ nílé alágbára, òjé dánwò olóòṣà, ó yẹ ó béèrè ohun tó pa ní baba. Ẹni kó ṣọ́ra ṣe láàrin alágàbàgebè, agbẹ̀yìn bẹbọjẹ́, kó yé rọ̀gbọ̀kún lékè. Káràmásìkí, kí ìdàgbàsókè tilé bẹ̀rẹ̀, kájọ jẹ́ ojú wa ṣe. Ìwọ̀n ṣeré o, kétérin kí ń gbọ́ wa nílé lóko lẹ́yìn odi, káàkiri kété àgbáyé. Ọmọ orin lẹ́kìtì rèé o, Àrẹ̀mú ló ń sọ̀rọ̀, ẹwà èdè ló ń ṣàn. Ó dàbọ̀.